Roponi aye o ki kunle mo ni. Yes sir. Are you from Kunle sir? We from Yoruba race. And even all over the world, when you see your elders, you must respect them. Progress you. Nyin temi orisirisi lo nsele ile ite wa je ohun iwuri o de je nkan to dun mo mi pataki tori igba kokore o ti emi ma gbo pe awon loba loba awon na kopa ninu awon ere ori tage abi ere cinema agbelewo ile ife ni mo n lo baye tori pe o ni risha o ni baba wa o jajade fe si yen o ni Adeyeye Ogunwusi ni agbon pe lowo lowo bayi awon na ti kopa ninu ere agbelewo kan ti won ya ni ilu oba lohun ti a pe akole re ni take me home cinema yi o nbo dededede lona bayi emi gan gbaradi bayi lati wo cinema yi abi ko ti debi ka ti mari wo lo se mi tori e mo fe wo gugu ara ti kabiyesi down there o didi kabiyesi awon gan kopa ninu cinema a ele ma gbenu ton mo mo pe ata ma to iyo ma dun ilu oba lohun ni won ti ya cinema yi ade gbo pe awon janko osere theater ni ilu oba lohun ati ni ile wa bi bayi na ni won jo kopa ninu awon bi adedi meji latif bayo bankole ti gugu amo si boya linko awon na se gudugudu meje yaya mefa ninu cinema tan soro ni pa re yi agbo pe laipe yi lai jina ni cinema na ma jade take me home ni won pe akole re eyin eyan mi e je ka jo mo agbara di ka wo ara ti awon ti wa papa kabiyesi ti won da ninu cinema gugu na la mo pe gugu nkan bi ere idaraya bi cinema bi awon ton sere gugu nkan bayi na ni kabiyesi wa oni risha ni won ma nife si to de je pe won ma se awon orisirisi nkan lati ti gugu awon ton wa ninu ise yi won ma se lati fi ti won leyin ele to wa je pe awon fun ara won na ti wa kopa nbe bayi eyan mi ki le lero pe ma sele mo emi mo pe banko gbe ni cinema yi ma je ki le yin lero gbogbo eroyin lori oro cinema yi e je ki mo ninu comment section gbe mi na debe gbogbo gbe mi na se ma gbe yin debe e je ki mo bo se n lo lodo yin lori oro cinema yi e ma bo ninu comment section e je ka jo koro jo mi to I brought this man to you. He said he's very hardworking. He can do anything. Yes! That's why I brought him to you. Ah, that's very good, though. I can see him is very physically sound. I have a little piece of land that he can do some farming on top. A wonderful day for a wonderful person. A fantastic day for a fantastic person. This is a big one for entrepreneur. No. I think she's not shocked yet. I think she's not here. Nanya lolu fed me. O ga o orisirisi lo sele baye omobirin gbajugbaja osere theater nkechi blessing ni a ri aworan won kan ni bi ti won tin se ayeye ile ton ma nse ko to se ayeye ojo ebi ile tawon ibo npe ni pre birthday party ni bi bayi ni omobirin to je ore si won na ni o gbe akaroyin bo kan wa lati fi ta won lo re eni ti sojo obi gan awon ebun tin wole lorisirisi ele to wa je arambara ni akaroyin bo igan papa fun o ga o fe kan koda awon ton se ayeye igbeyawo gan mi o lero pe won se to bayi ju bayi lo sugbon a ki won ku orire won ni papa wa na ba alayoyo kayo ti wa na le de abi ba le se ri si eyan mi be ni mo wa o pe ngba ti e ti wa saduro eleyi fun ayeye ti en se lati fi pile ojo ebi ki le wa fe lalara gangan lojo ebi nu je ka si ma wo bo tori pe ninu osu yi na ni omobirin ikechi blessing lo ma se aye ojo ebi won ka si ma gbara adi abi bawo ni eyan mi je ka ma ro aye ojo ebi temi na bo lona gugu yin se ba fe ta mi lo re e ma bere ma foya e ma ko gugu ore na wole lo ni tele tele
birthday. Happy birthday. Happy birthday. She fell out while you Valentine for Lono. Only she reached she lounging your things. I want your contest, Jack, bathroom or by Valentine. You was a little fair. I was a little fair. Call by Killer, whichever you call him up for one. And Jack, I say funny fellow, and 44 is for you. Eh, almost be reaping what they were ye. I say almost currency or not, Jack, but you badger. Eh, sorrow. Ìyẹn Vijay Adams ni a ti gbọ́ pé àwọn méjèèjì ti jáde báyìí o gbogbo nǹkan tó ń bò kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ̀lẹ́ ṣé àwọn kí mo ti sọ fún yín lórí ètò yìí rí nígbà kan rí pé à ń gbọ́n àwọn finrinfinrin kan kódà pé àwọn méjèèjì olólùfẹ́ ni wọ́n tí wọ́n dẹ̀ jọ ń ṣe wọlé wọ̀de níbi ayẹyẹ ọjọ́ ìbí tí ọmọkùnrin Vijay Adams tó ṣe gẹ́gẹ́ bí nǹkan ìyàlẹ́nu tí àwọn olóyìnbó ń pè ní surprise. Òun ni ó ti lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára báyìí eléyìí tí wàá fi hàn gbangba gbangba báyìí pé lóòótọ́ lóòótọ́ ni àwọn méjèèjì wọn jọ ń fẹ́ra wọn dẹ̀ jọ ń ṣe wọlé wọ̀de. Ọmọkùnrin yìí ṣe nǹkan surprise yìí débi pé ó pe àwọn ẹbí Bimbo wípé ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí o láti lè fi mú inú olólùfẹ́ mi dùn ní ọjọ́ ìbí ẹ̀ tó jẹ́ ọjọ́ nǹkan ẹ̀ṣẹ̀. Ṣẹ́yìn náà ti wá rí báyìí pé nǹkan ìfẹ́ nǹkan tó dùn ní ta ló máa ṣe nǹkan ìyàlẹ́nu fẹ́mìíràn báyìí ẹ́ ẹ̀yin olólùfẹ́ yẹra máa ṣe díẹ̀ díẹ̀ ẹ̀yin tèmi ayẹyẹ Valentine bọ̀ lọ́nà báyìí kí lẹ́yìn yóò máa ṣe ní ọjọ́ Valentine náà àwọn olólùfẹ́ a ti mọ̀ pé wọ́n máa fi fọ́rífọ́rí wọ́n máa fi pa wá lọ́jọ́ náà ni ṣẹ́yìn fẹ́ mú olólùfẹ́ yín jáde ni ṣe fẹ́ lọ sílé sinimá ni àbí ẹ̀yin ò tiẹ̀ ráyè nínú gbogbo rògbòdìyàn yín ẹ̀yin ò tiẹ̀ ráyè nǹkan tó ń jọ mọ́ ìfẹ́ rárá. Ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ nínú comment section nípa Valentine gangan kí ni gbogbo ètò tẹ́ ti ní sílẹ̀ tẹ́ fẹ́ fi ọjọ́ náà dá lára ẹ̀yin tẹ́ ní olólùfẹ́ kí lẹ fẹ́ ṣe ẹ̀yin tẹ́ lọ olólùfẹ́ bí ra wa báyìí àwa single pringles kí ni nǹkan tẹ́yìn lérò pé ẹ fẹ́ ṣe lọ́jọ́ náà ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section bóyá èmi gan lè rí ọgbọ́n kan tèmi náà máa ta sí lọ́jọ́ yẹn láti ara nǹkan tẹ́ bá sọ fún mi nínú comment section gbogbo bẹ bá ṣe fẹ́ ṣe sí gbogbo bẹ ṣe fẹ́ lérò pé kó lọ ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment ẹ̀yin tèmi àríjù báyìí lọ lórí ètò lónìí mo lérò pé gbádùn mi bóyìnbó ti ń gbádùn tí ẹ tún máa gbáradì láti rí mi ní ètò tó ń pọ̀ orúkọ tèmi ni oyin ìdàmọ́lá ọmọtọ́lá ọmọ tó dùn ọmọ tó ṣàtàṣàtà ẹ lè tẹ̀lé mi lórí instagram mi @official_honeybell_ má lè gbàgbé pé níléeṣẹ́ wa ní Kilarigbo báyìí a máa ń ṣe àkálẹ̀ ètò tó yanrantí ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ òbí ni ìgbéyàwó ni oríṣiríṣi conference ni seminar ni oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe tẹ́ ẹ nílò àkálẹ̀ tó yanrantí ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Kilarigbo. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe káràkátà káàkiri tẹ́ ẹ nílò láti kábá yín gbé sí etí àwọn oníbàárà yín àtàwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá yín dòwò pọ̀ ẹ má bọ̀ níléeṣẹ́ Kilarigbo kábá yín ṣe ìpolówó ọjà tó yanrantí ẹ kàn sí wa lórí gbogbo àwọn nọ́mbà tó wà lórí àwòrán yín báyìí báyìí kí ẹ jẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà àti àkálẹ̀ ètò eléyìí tó múnádóko. Orúkọ tèmi ni oyin ìdàmọ́lá ọmọtọ́lá ọmọ tó dùn ọmọ tó ṣàtàṣàtà ó dàbọ̀.